Happy birthday in advance, baby. No, it's okay. Like, you smell it like this. Just be alone for me. Kí ló ń fà ní ohun tí mo ní? Tẹ́ni bí ọkàn mi ò sí lẹ́gbẹ̀ẹ́ mi bí. Kájọ jẹ gbádùn ẹ̀. Kóun náà tiẹ̀ jẹ gbádùn owó yìí. Gẹ́gẹ́ bí òun náà ṣe fìfẹ́ hàn sí mi nígbà tí mi ò ní nǹkan kan. Hear the legends of the Kí ló dé ṣe báyìí fún mi náà? Ṣé wàá jẹ ṣàwámà? Ṣàwámà? Ǹjẹ́ ṣàwámà àti gbẹ̀gìrì kòlábò ǹjẹ́. Tí bá tún rẹ̀ pẹ̀lú ọmọ wèrè, akọ ìlọ́mọ ni. Mo sọ bẹ́ẹ̀ mọ̀, igi lè wó lókòókò para lé. Ìwọ fà, èmi náà fà. Jẹ́ ìlú fún ẹ sí. Ó yà tún sọ, máa sọ. Ìwọ fà, máa sọ. Èmi fà, máa sọ. Àjọ fà. Máa sọ. Ìwọ fà, èmi fà, àjọ fà. Ayọ̀ mi pọ̀ sí fà. Ọlá mi pọ̀ sí náà fà. Ayọ̀. Kẹ́lẹ́ mọ̀ pé oríṣiríṣi wèrè ló wà ní. Wèrè aláṣọ wà. Wèrè oníwèrè ló wà. Ládùúgbò Síwáníà, ìyá ọkọ wèrè, bàbá ọkọ wèrè, jọ́sẹ̀ wèrè wà ní ìran wa. Mo mọ sacrifice tọmọ ẹ go through when you have nothing. O lè wá títorí ẹ kó o sọ̀rọ̀ ẹ dọkọ wèrè. Ó ń gbé kéèkì lọ fún wèrè. Pọ̀ sí. Ọ̀rọ̀ mi ò rí sí gbogbo eléjà rẹ̀ jẹ́ kí n gbé kí Kí ló fẹ́ wá gbé? Fi sílẹ̀ kò lè rí kéèkì kankan gbé. Mo ní kò fi sílẹ̀. Mo ń sọ orí kéèkì wèrè rè. Kéèkì wèrè rè.